dédé ìwòyí ẹ̀yin èèyàn mi. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí ẹ̀yin àgbàlagbà. Níbikíbi tẹ́ bá ti ń wò mí lénìí, ojú tẹ́ fi ń wò mí ojú náà ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi etí náà ò ní di, porogodo ayé ò ní lù fún gbogbo wa jó. Ìyẹnba tó kù tọ́dún yóò fi parí, àtèmi àtẹ̀yin á péjú sí ọdún tó ń bọ̀ wájú yìí. Àní dẹni àkọlẹ̀bò. Ọdún táwa ń wò yìí á tù wá lára, kò ní le koko mọ́ wa. Fáfàní ẹ̀yin tí ẹ wò mí ní ìgbà àkọ́kọ́, orúkọ mi náà ni Dr. Aviz Abolade. Ojú tẹ́ fi ń wò mí ojú náà ní lédè yín o, ìjàmbá ò ní ṣe yín. Tó bá jẹ́ pé àárọ̀ ni ẹ wà, mo kí yín ẹ káàárọ̀. Tó bá jẹ́ ọ̀sán lẹ wà, níbikíbi tẹ́ bá ti ń wò mí káàkiri àgbáyé, mo kí yín pé ẹ káàsán. Tó bá jẹ́ alẹ́, mo kí yín pé ẹ káalẹ́. Kí ni mo mú wá fún wa lénìí? Àṣírí náà àwọn àṣírí táwọn bàbá wa ń lò. Ìkan náà mo fẹ́ filẹ̀ lénìí, ó lè jẹ́ àǹfààní fún gbogbo wa. Kò yọ ọmọ wa sílẹ̀, àtọmọ àtìyàwó ni ẹ jẹ́ ká ṣe fún. Torí tó ń ṣẹlẹ̀ láyé òde òní, àwọn tọ̀hún wọ́n ti di dáràndáràn káàkiri. Wọn ò jẹ́ káwọn bàbá wa rí mú mímọ́. Àwọn tó lọ lójú ọ̀nà, wọn ò jẹ́ kán ríbi kọjá mọ́. Wọ́n kidnap ni, wọ́n tún pa wọ́n. Àwọn ìyá wa lóko, wọ́n ń bá wọn sùn, wọ́n tún pa wọ́n. Bẹ́ẹ̀ náà ń pa àwọn bàbá wa náà, àwọn dáràndáràn tẹ́ ti mọ̀ wọ́n. Gbogbo wa la mọ̀ wọ́n. Àwọn máa toko wá balé jẹ́, àwọn ọ̀ràn kíran tí wọ́n ń pa kúkúrú tí wọ́n ń pa gúngùn. Ọ̀rọ̀ tó sì wà ńlẹ̀ nísìnyí, tó bá ní ó kàn ẹ́, ó lè kan ẹni tó kàn wá. Aburú ò ní kàn wá tọmọtọmọ. Ṣẹ́ríṣẹ́ mi ìfiṣẹ́ yìí kalẹ̀ fáwọn jàǹdùkú, ẹ̀yin jàǹdùkú, mi ìfiṣẹ́ ilẹ̀ fún yín. Ìwọ tó bá rò pé o ti ní iṣẹ́ ọ̀pá yìí lọ́wọ́, tó bá rò pé o ti ní lọ́wọ́, wọ́n fi jalè, ìbọn wọ́n fi pa ẹ́, ìbọn yẹn náà wọ́n fi pa ẹ́. Ògún ó fi ẹ̀jẹ̀ ìwọ tó wá fi iṣẹ́ tó wá fi jalè, Ògún ó fẹ̀jẹ̀ rẹ wẹ̀. Gbogbo ṣe ń jẹ́ tọlọ́run. Àmọ́ àwa tá bá fẹ́ fi dáàbò bo ara wa, iṣẹ́ yóò jẹ́ fún wa bí idán, á là fún wa bí òrùn. Ẹ má gbàgbé, kò yọ ọmọ wa sílẹ̀, kò yọ ìyàwó sílẹ̀, gbogbo wa pátápátá ní kẹ́ jẹ́ ká ṣe fún. Ẹ̀wọ̀n tó wà lọ́wọ́ mi, obì ni, obì àbàtà ló wà lọ́wọ́ mi. Mo náà ni ẹ̀ ń wò yìí, obì àbàtà. Ẹ ti rí báyìí, òun lẹ́ ń wò mí, òun lẹ́ ń wò lọ́wọ́ mi. Ṣùgbọ́n obì àbàtà yẹn á jẹ́ olójú mẹ́ta. Obì àbàtà olójú mẹ́ta. Ẹ̀wọ̀n tó wà lọ́wọ́ mi, atare ni wọ́n ń pè, táwọn olóyìnbó ń pè ní alligator pepper. Ẹ ti rí báyìí, obì àbàtà olójú mẹ́ta, alligator pepper, pẹ̀lú ṣẹ́sírí handkerchief, white handkerchief, òun lẹ́ ń wò lọ́wọ́ mi, àti ọtí ìbílẹ̀ tá a mọ̀ sí omi àwọn àlùjọ̀nnú. Omi àwọn àlùjọ̀nnú iná ni wọ́n tún ń pè ní omi àwọn àlùjọ̀nnú. Ìyẹn ọtí ìbílẹ̀ shinap, òun lẹ́ ń wò lọ́wọ́ mi. Báwo la ṣe wá ṣe? Sẹ́rí obì àbàtà yìí tó jẹ́ olójú mẹ́ta yìí, obì àbàtà yìí ṣe ti rí báyìí. Ẹ jẹ́ kí n ya eléyìí, mo ti ya eléyìí báyìí. Aláwẹ́ mẹ́ta òun lẹ́ ń wò yìí. Awẹ́ kan ní, mo ti pín sí mẹ́ta, òun lẹ́ ń wò ní ọwọ́ mi. Ṣé ti rí báyìí? Awẹ́ kan ní, mo ti fi kalẹ̀. Awẹ́ kejì ní, mo fi lélẹ̀. Awẹ́ kẹta ní. Mo tá bá fẹ́ lo iṣẹ́ yìí, ó kàn fẹ́ lè ṣe àpèjúwe ni. Ilẹ̀ẹ́lẹ̀ lórí floor, ó lè jẹ́ orí tiles,
ó lè jẹ́ orí ibi tó ti ṣe floor nínú yàrá tó ti shine floor, mo ní kẹ́jẹ́ ká ti jẹ iṣẹ́ yìí. Iṣẹ́ ìdáwọ́ fẹ́ jẹ́ ìhòòhò ọmọlúwàbí la máa wà, àtàwa àtìyàwó àtọmọ ìhòòhò la wà, àmọ́ obì ẹyọ kan lójú mẹ́ta, ẹyọ kan fún ẹnìkan ni, obì kan fún orí kan, obì kan fórí kan. Tó bá jẹ́ ọmọ 5 la bí, á ra obì àbàtà olójú mẹ́ta ẹyọ 5, atare odidi 5. Sọ̀rọ̀ mi ti yé yín? Atare odidi 5, obì àbàtà 5. Ẹ̀pọ̀ ọmọ 2 la bí, àwa sì kẹta pẹ̀lú ìyàwó, tó ti yé yín? Ẹ̀pọ̀ àwọn 3 la fẹ́ lò, obì àbàtà odidi 3, ẹyọ odidi atare odidi 3, handkerchief ọ̀tọ̀ọ̀tọ̀. Ilé nìkan ló pa gbogbo wa pọ̀. Báwo la ṣe wá ṣe? Màá ṣàlàyé ẹ̀ fún wa nísìnyí, ẹ má bá mi ká lọ. Ẹ jẹ́ kí n yọ atare yìí. Sẹ́dá atare tẹ́ ń wò yìí, 3 ló wà nínú ẹ̀. Ọ̀kọ̀ 3 ló wà nínú atare, 3 ló pín sí. Ọ̀kọ̀ọ̀kan ní tẹ́tí báyìí, òun wò ní ọwọ́ mi yìí, ọ̀kọ̀ atare kan ní mo ti fi sí ẹ̀gbẹ́ obì, ọ̀kọ̀ atare kejì ní mo ti fi sí ẹ̀gbẹ́ obì, ọ̀kọ̀ atare kẹta ní òun lè wò lọ́wọ́ mi. Wọ́n ti wá fẹ́ jẹ́ ìhòòhò ọmọlúwàbí là wà. Ìhòòhò ọmọlúwàbí òun ni a máa wà, nílẹ̀ẹ́lẹ̀ ni àti máa jẹ́. A wà káwọ́ sẹ́yìn báyìí, a kúnlẹ̀, a káwọ́ sẹ́yìn, ẹ ti lọ́wọ́ mi lẹ́yìn. A wà gbé obì àti atare, ẹ ti rí báyìí. A gbé obì àti atare, a jẹ́, a mọ̀ jẹ́ tó fi kúnná. Ó ṣòro jẹ́ o, àmọ́ tá bá jẹ tán àti dọkùnrin nìyẹn. Bá ti wá jẹ́, ká ti jẹ́ tó fi kúnná dáadáa, a gbé mì. Sẹ́rí òógùn mọ̀ jáde lára wa, tó kù bá tí wọ́n ń jáde lára wa, a mọ̀ fi áǹkì funfun yìí, a mọ̀ fi nu gbogbo tó wà lára wa, àtọ́jú ni o, gbogbo tó ń jẹ́ ara pátápátá tó kù bá ti ń jáde, a mọ̀ fi áǹkì, a mọ̀ fi nù. Bá ti jẹ̀yẹ tán, a tún gbé ẹlẹ́ẹ̀kejì, a tún jẹ́. Bá ti jẹ tàkọ́kọ́, a tún fi handkerchief nu gbogbo ogún ara wa. Ìhòòhò ọmọlúwàbí la máa wà, ìhòòhò ọmọlúwàbí la máa wà. Bá ti wá jẹ̀yẹ tán, a tún gbé ẹlẹ́ẹ̀kẹta, a tún jẹ́, a káwọ́ sẹ́yìn, a fi jẹ tán. Ìhòòhò ọmọlúwàbí la máa wà. Áǹkì yìí wọn là ń fi máa nu gbogbo tó jẹ́ àgùn ní ara wa, látòrí tó fi dẹ́sẹ̀ tó fi dé gbogbo tó ti yé yín, gbogbo ara wa pátápátá, òògùn tó bá ti ń jáde lára wa láti mọ̀ fìnnú ni. Tá bá ti wá jẹ tán, a wá gbé sinapu, a ṣẹ́ sinapu sínú ìdérí sinapu yẹn, ìgò yẹn, ìdérí ẹ̀, òun ni a ṣẹ́ ọtí sí. Ọtí là máa mú lé, ó ti yé yín. Tá bá ṣe ń jẹ, a máa mú ọtí lé, ẹ má gbàgbé. Tá bá ṣe ń jẹ iṣẹ́ yìí tógun fi ń jáde lára wa, a máa mú ọtí lé, a máa fi áǹkì, a máa fi nu àágùn tó wà ní gbogbo ara wa pátápátá. Iṣẹ́ yóò jù báyìí lọ, má jẹ́ ká fi ṣeré. Kò yọ ọmọ sílẹ̀, kò yọ ìyàwó wa sílẹ̀. Tá bá ṣe ń dáàbò bo ara wa, ẹ jẹ́ ká dáàbò bo àwọn ẹbí wa náà. Ajínigbé ò ní jí wa gbé. Àwọn afẹ̀jẹ̀ èèyàn sí Ọlọ́run. Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn darandaran tó sọra wọn di ọkọ̀ mọ́ wa lọ́wọ́, tó wọ́n ti wọ ilẹ̀ Yorùbá. Àwọn Yorùbá, ẹ má jẹ́ ká dúró, ẹ má jẹ́ ká sùn, torí àti sùn àhàrùn ògùn ní fẹ́jẹ̀ wá lílẹ̀. Ẹ jẹ́ ká gbìyànjú iṣẹ́ yìí. Iṣẹ́ tó dáa ni, iṣẹ́ tó dáa ni, iṣẹ́ ọ̀pá ni, ọ̀pá ò ní pa wá. Ìgbà tó kù tọ́ ní ó fi parí, àtẹ̀mí àtẹ̀yìn ànídẹ́ni àkọlẹ̀ bò. Mo dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ ti subscribe, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ ti subscribe, ẹ jọ̀ọ́
ẹ gbìyànjú àti subscribe kó má jẹ́ pé ẹ kàn máa wò wá lásán. Ẹ rí pé ọ̀tún náà ni mo mú wá fún yín, ọ̀tún náà ni. Àwọn tó bá subscribe àwọn ló láǹfààní àti mọ gbọ́ mi dáadáa, torí nǹkan àwọn àṣírí àwọn bàbá wa tá à ń mú wá. Ẹ má gbàgbé láti máa ṣe, ẹ má gbàgbé àti máa kọ́lẹ̀, ẹ máa kọ́lẹ̀ kẹ́ máa ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Orúkọ mi ò yí padà, orúkọ mi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín. Orúkọ mi náà ni Dr. Aviz Abolade, àsìta àbọ̀n.